Ibu aji pun ni mua gua bay. Mana kini koshe? Aku ku koshe. Mana kawe? Mukawe? Cuma, ku si kakak tu bimbing ni no mejeji. Mau pe tiwi ubala ni? O sheshe ko je wi pe ise ti mo ko ko tu se die loro mi sugbon okun gbe ka ma se o wa di isansa atalarin kiri nitori igbesi ti mo je iku ya jesi ti jo so kini yi tele titi pare pare bye o da lati ko yi fun to ba se ku e ba ko na gba do mo se to je mo lo le pe o ba yo pare o ko ni o pe o ko lo le se ba yi ko lo le se ku ya je si ah ma da lo bi ma se pare Mamba pe wi pe ti emi ba wa ire ti sin be eni to da o gbagbe re ọlọrun mi je ku yiwa awon ki mo ma ma se alai ni e bi a si ma pa wo ṣugbọn awon to gbe ke mi o ki yo se alai ni Ego ti o ga ogun ni si o Ego to dara ni Oga Olorun si je ku yi wa wi pe ohun gbogbo ni igba ti akoko wa fun bi bi o fun idi eyi ma se pare Onira ni titi ago mumu ode yi logbo o iwo na ma duro gbese to je o Iwo na si mo wi pe tori ki lo se wa. Ise to je bi na lo fi sa wa. Imo na temi o fun. Ipe ko tete pare bayi. To ba si ti pare, ki lo tukun. Mo ma si gbese won lowo. Ma si pare. Dugo mo. Níwọ̀n ìgbà tí mo ti gé kúrò lórí ìyá ẹ̀ kò sí àǹfààní àti ìrètí fún un mọ́ ìrètí ẹ̀ ti pin níwúlò kankan mọ́ ẹlẹgbẹ́ tí wọ́n sì wà níbí wọ́n nírètí bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí wọn náà ò bá wo ohun tó ń ṣẹlẹ̀ nírú àkókò yìí àwọn ìṣòro tó ń là kọjá tó o bá jẹ kókó ìrẹ mi sí ọmọ pa èmi ti sì bẹ fún parẹ má dọkùnrin ẹlẹtàn yìí lóhùn má para rẹ mo ní ọ parẹ mo gbà wípé ìrètí sì ń bẹ fún mi ẹni tó dá mi yóò ṣe ọ̀nà mi ní rere. Para mi mọ́.